mo kí gbogbo èèyàn olólùfẹ́ mi pátá pẹ̀lú ògo ọlọ́run àánú ọlọ́run yóò wà gbogbo wa rí o. Irú ìṣòro wo la ní? Kí ni kó wa láyà sókè? Irú ogun wo ní ń dààmú wa? Ogun kan ń bẹ tó jẹ́ pé tá a bá ń ṣe é ọ̀nà dẹ̀ máa là fún wa. Ogun tó dẹ̀ jẹ́ ìṣòro ayé wa ó dẹ̀ máa di pẹ̀tẹ́lẹ̀. Kí ni ogun ọ̀hún? Nǹkan kékeré ni, tá a kì í kà kún. Ọ̀dọ̀ ẹ̀ lómi ń kà kún o, kò tún wá mọ̀. Ẹni tó bá ti ń ṣe tẹ́lẹ̀ kó tún jára mọ́ jù bẹ́ẹ̀ lọ. Ẹni tó bá dẹ̀ jẹ́ pé kò sí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kó múra sí i. Kí lóògùn ọ̀hún náà? Òun náà ni pé ìyá wa àti bàbá wa ká máa dùn wọ́n nínú. Tí a bá ti ń dùn ìyá àti bàbá wa nínú, òun náà wọ́n máa làṣírí. Gbogbo ogun yòówù tá a sì lè ní, Ọlọ́run máa mú kúrò níbẹ̀ fún wa. Ẹnìkan wá sọ pé sí bàbá tí ò rán mi nílé ìwé, àbí ìyá tí ò dúró tì mí nígbà tí mo nídìí ẹ̀, ìwọ gbàgbé ìyẹn. Ipa tí Ọlọ́run sọ pé kí ìyàwó àti ìyàwó kó wá kó nínú ayé wa, ó ṣe pàtàkì. Tí wọn ò bá fẹ́ ní tó dá fún wa láyé, wọn ò tí pa wá dànù láti inú oyún. Wọ́n wá ní ìyá rẹ̀ ṣe dáadáa o, bàbá rẹ̀ ṣe dáadáa o, bàbá rẹ̀ ṣe dáadáa o, bàbá rẹ̀ ṣe dáadáa o. Make sure kó o múnú wọn dùn. Tí inú òbí wa bá dùn sí wa dénúdénúdénú, àgàgà tí òbí wa fi tinú dúdùn yẹn tó fi ṣàdúrà fún wa, tó ń finú dúdùn yẹn tó fi ń súre fún wa, àdúrà wa máa gbà. Ogun ayé ta ni ó máa ṣẹ́? Bẹ́ẹ̀ ni, nítorí pé Ọlọ́run kan sọ pé oore wa ìdùnnú wa wà ń gìgìrì sẹ́ bàbá àti ìyá wa. Irú ìṣòro yòówù tá a bá ní, ẹ̀yin ajá lọ sọ́dọ̀ bàbá wa, ẹja lọ dùn bàbá wa nínú, bàbá wa dùn. Ẹja lọ sọ́dọ̀ ìyá wa ká lọ dùn ìyá wa. Ẹnìkan wá sọ pé bàbá ti kú o, àbí ìyá ti kú. Tó bá yẹ ká bá tìyà ti kú, ó ní sàárà téèyàn máa sọ pé gbogbo ibi kí tí wọ́n bá wà, àánú dẹ̀ máa dìde fún yàn. Ọlọ́run gbàdúrà wa. Sàlámù alaykum wa rahmatulahi wa barakatuh.